àfáà gbà yìí pé tí wọ́n bá fún ẹnìkan ní zakat tó jẹ́ tálíkà, ó ní dúkìá tí ó tó ní àbí ò tiẹ̀ ní pàápàá tó sáà ní ẹ̀tọ́ sí zakat bá pẹ́ fi ṣàánú rẹ̀ láti fi gbọ́ bùkátà rẹ̀. Tí wọ́n níbẹ̀ bá di pé Ọlọ́run bá sọ di ọlọ́rọ̀ lẹ́ẹ̀kan lẹ́yìn tí ó gba zakat yìí tán, zakat tí wọ́n fún ó ti di tiẹ̀. So tó wá jẹ́ pé wọ́n fún ní zakat nítorí pé ó jẹ́ ń gbèsè, wọ́n ti wá gba owó ìtàn lẹ́yìn tí wọ́n fẹ́ fún lówó sọ pé wọ́n ti ṣàánú ìbí gbèsè kọ́ wọ́n wùlẹ̀ fóun mọ́. Wọ́n sọ pé dandan ó gbọ́dọ̀ dá owó tí wọ́n ní ó fi ṣe gbèsè o tó jẹ́ sàkáhùn ó gbọ́dọ̀ dá padà fún tí wọ́n yọ sàkáhùn fún. Ìyàtọ̀ tí bẹ́ẹ̀ láàrin méjì pé àkọ́kọ́ kò ní náà fi fún wá di ọlọ́rọ̀ padà, wọ́n kò sí ìtòbùrún bẹ owó ẹ̀ náà ni. Àwọn tẹ̀kejì tí wọ́n fi sọ ní gbèsè tí wọ́n fi yọ sàká fún yóò dá padà fún orí pé kèsì owó rẹ̀ pé ní tí wọ́n fi ṣe kò rí bẹ́ẹ̀ mọ́, ó tún ti àforíjì fún lórí ó ti lóhun yóò dá rẹ̀ fún. Ó gbọ́dọ̀ dáwó padà fún tó yọ sàká yẹ̀ fún.